wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí. Wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. Salamu alaikum Abu Himan. Wa alaikum salam. Ó wù mí náà láti lọ sílé Olúwa lọ jọ́sìn, ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ pé wàhálà umura àti hajj pọ̀. Bó o bá tẹ̀lé akọ́ṣẹ́mọṣẹ́ bíi ti Ájì Mọ̀sùrù, ó rọrùn bí ẹ ń fèrè jẹ̀kọ̀. Ó máa wù mí láti ṣe àṣepé iṣẹ́. Ájì Mọ̀sùrù náà ni. Mi ò fẹ́ sọ̀rọ̀kà ní airport lórílẹ̀‐èdè Nàìjíríà tilẹ̀ Saudi. Ájì Mọ̀sùrù fini lọ́kàn balẹ̀ dọ́ba. Ṣé bí a mọ̀ pé nǹkan kò ń tẹ́ mi lọ́rùn bọ̀rọ̀? Mo fẹ́ ibùgbé tó dára nílùú Mẹ́kà àti Mẹ̀dínà, sáìtì tó gbọ́rùn gbòjò ní Mùnà àti Àràfá. Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited ní kó o máa bọ̀. Báwo wá ni ètò ìlera tó péye àti oúnjẹ àsìkò? Ìrọ̀rùn ló bá dé ní Ájì Mọ̀sùrù. Iléeṣẹ́ ilé yìí má tún yà láàárọ̀ sọ. Bẹ́ẹ̀ni, torí pé ìbẹ̀rù Ọlọ́run ọba àlá la fi ṣe àgbékalẹ̀ Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited látọwọ́ àfáà tó gbọ́ súnà yìí. Mọ́tò ọlọ́yẹ la fi ń kó àwọn alálàájì àti alálàájì àlọ́bọ̀ lákòókò àjì àti umura. Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited kalẹ̀ sí 24 Tòkunbọ̀ Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó, tàbí kẹ́ ẹ pè 08023364653 08023364653. Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited wọ́n tún gbé tuntun dé ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa. Àwọn fóònù tó ń lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa ń gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórè ò tó wálé. Ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára. San owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko. Bákan náà la ṣe SIM registration, upgrading of SIM swap, wọ́n ara dẹ́tà olówó pọ́ọ́kú, Wi-Fi, router, NIN registration tí kì í lani lóògùn. Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó àti 2 Oníkẹ́pọ̀ Street by Ali Street, Ìtafájí Market, Lagos Island. Láti ra fóònù tí SIM registration, SIM swap àbí upgrading of SIM, data lọ́pọ̀ pọ̀yọ̀kú, Wi-Fi àti router ẹ pè 08023836829 tàbí 07034726301 láìgbàgbé 08023328385. Rashma Global Services Airtel Nigeria Limited, ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutuna illa wa antum muslimun. Ya ayyuhan nas taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما فخير الكلام كلام الله وخير هدي نبينا مصطفى محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة فكل ضلالة في النار فليعوذ بالله من ذلك. tó adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbáwáyé tá ò wúlò tàní ó pò Olúwa lẹ́jọ́ tàbáwáyé tá ń mutí tàní ó pò Ọlọ́run lẹ́jọ́ tàbáwáyé tá ń mu gbó tani ó pò Olúwa lẹ́jọ́ tàbáwáyé ta ń ṣẹbọ tani ó pa Allahu lẹ́jọ́ adúpẹ́ fún sátìrámọ́nì tó ní ká wáyé taráyé wá tàbáwáyé ta ò lẹ́sìn tani ó pò Olúwa lẹ́jọ́. Ọlọ́run káwọn àáfàá wa o, àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àáfàá wa, àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké. Allahu gayatuna wa rasulu saimuna wa kudwatuna wal Qur'ani dusturuna wal jihadu sabiluna
walimotu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yadkhuluna ila al-khair wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. tó ọlọ́run kó bu ọlá kọ́lá ń ṣe ọlọ́run kó bu ìkúnyà ànábì kó rẹ bídí àṣetánì ńlẹ̀ kó gbé súnà ànábì wa Muhammad ga. ẹni tí ó ga tí súnà ó fi ga ní kí Olúwa ẹlẹ́dàá kó máa gbé ga. Wọlé Ọlá lẹ́tọ̀ ètò ní Wọlé Ọlá tó pẹ́sí máa ń sọ níta ti bẹ̀rẹ̀ ètò yìí láti 2008 wípé ètò ẹ̀sìn ni tábàdé ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn kí lọ́lọ́run bá wí lákọ́kọ́ kí lànàbí Muhammad sọlẹ̀ kejì àwọn tó bá ànábì lò gbà báwọn náà ṣe gbọ́rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì yé sí òlẹ́lẹ́kẹta. In as much as a religious program and the only 3 sources of religious evidence is the Quran, the word of Almighty Allah, followed by the sayings, the practice of Holy Prophet Mustafa Muhammad that is called Hadith. And the companions, the rightly guided pious caliph, the way they understand both the Quran and the Hadith, that's the 3rd source of Islam. Báṣe máa ń sọ pé kò sí nǹkan kan tá a fẹ́ lọ kọ́ńbò míì tọ́lọ́bọ̀ ṣàlẹ́ fún ẹbí ọmọ tá a bá wá tì mọ̀ ní ká lọ wádìí. Onímọ̀ farakínà fúlẹ̀ kìtàbí mi ṣe yín fàṣíàlú àlà síkiri nǹkan tó látàlá mu. Kò sí nǹkan kan tá a gbàgbé tá a ṣàlàyé ẹ̀yin ẹ lọ báwọn tó rántí bẹ́yìn bá ń gbàgbé. Allah said there is no stone left unturned. There is no issue left undiscussed. If you do not know, go and ask those who are learned, who are lettered. Adéman sọ pé àwáyé wa sìn lọ́ọ̀ ni ká padà kọ́lé ká ra mọ́tò ká gboyè ká lọ́mọ gbogbo yẹn secondary ni oore ni ọlọ́mọṣàṣe fún gbogbo wa. Àmọ́ báwo la ṣe rojú rẹ̀ Ọlọ́run àkọ́kọ́ tó rà máa padà sọ́dọ̀ ẹ̀. Tó sọ̀kalẹ̀ gbẹ̀yìn kí ló sọ ó ní wattaqu yawman turja'una ilayhi ẹ̀pá ayé ọjọ́ kan tẹ́ ẹ padà lọ sọ́dọ̀ Ọlọ́run. So it's very, very important to realize that we are in this world to worship Almighty Allah alone. Our dressing, our talking, every aspect of our dealing must be in consonance with Allah's dictates. Because the last verse of Almighty Allah that was revealed in the Quran is that fear the day that you are going to return unto Almighty Allah. So ó lè jẹ́ pé o ṣe ń gbọ́ lọ́dún yìí ni ọ̀rọ̀ tá à ń sọ láti jẹjọ́ ẹ̀ bóyá o ṣe ń gbọ́ lọ́dún yìí ni pé kò sí àdúrà pàtàkì kankan ní December 31st. Wọ́n tún bẹ̀rẹ̀ wọ́n tako Christian rárá o kódà January to December gan kò sí nínú Bible síbúlù àyè àfẹ́ tako Christian ìtàn ló máa lọ wádìí. Ifá tó dẹ̀ lágbára jù lé ní Ifá Google ni Google mọ nǹkan ju fá lọ. Google ìmọ̀pọ̀ kó tá ti tẹ bọ́tù ẹ kó tẹ ni. So we are not trying to criticize any religious faith or belief. But this issue of counting is a matter of history, it's historical background. It has nothing to do with religious affiliation. Bó de sọ pé ká ní àwa ò lọ́rọ̀ lé lórí ni kí ló kàn wá nítorí pọ́lọ́mọba gangan náà dárúkọ oṣù àtọdún ló fi kàn wá. Sọ́gbàtà bá ti ní tiwa ní láti lọ́ máa wá tẹlòmíì mọ́. Because Almighty Allah itself mentioned months and the counting. Inú Suratul Baqarah, Quran 2, verse 189, ó ní Bismillahir Rahmanir Rahim. Ó ní wọ́n ó béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní yasalunaka anil ahila. Qul hiya mawaqitu linnas wal hajj. Wọ́n á béèrè pé kí ni pàtàkì oṣù tó máa ń yọ lálẹ́ yẹn gan kí ló tiẹ̀ wà fún? Ọlọ́ba ni wà nábì sọ fún pé oṣù yẹn wà fún òǹkà a máa fi ń ka òǹkà ní àtìgbà tẹ́ máa gun àràfà àtàsùkò hajj. They said they will ask you concerning the sighting of the crescent. Crescent comes before the moon. The moon now becomes months. Ìlété oṣù là á kọ́kọ́ rí àwa rí oṣù tó bá wá jẹ́ mọ́kànlélọ́gbọ̀n bí ọgbọ̀n ló ṣe máa di oṣù kan bó ṣe wà nìyẹn. So if they ask you concerning the crescent, say its significance is for counting and the day of Hajj. Jẹ́pẹ́ Quran lamu ayẹ Quran 289. So kò sí ọgbọ́n orí
nínú ẹ̀sìn Islam kò sọ́gbọ́n orí rárá. mo wá ń sọ yí pé ibi tá a dúró sí ìjẹjọ ni pé Janus ó metamorphose de January ni Janus yẹn gangan wọn náà lọ Google ẹ̀ orúkọ òòṣà kan nílẹ̀ Rome ni wọ́n á sọ pé Janus means God of doorway, Roman gods of doorway, òrìṣà ilẹ̀ Rome tó ní ojú méjì, he has two faces. So nígbà tí wọ́n sọ pé nǹkan gods idols kí ló kàn wá Muslims àwa fẹ́ kàlẹ́ ni ṣáà wo lásìkò tán ní ká máa ṣàdúrà ni gbogbo gbala lè ṣàdúrà àmọ́ àwọn àtìyàrú àwọn àsìkò kan wà tí wọ́n ṣàlẹ́ṣà selected time places and venue yẹn la fẹ́ kọ́kọ́ kà náà. So wàá ní pé kò dìgbà tó bá December 31st kó tó pe Ọlọ́run. So it's not when it's December 31st night you need to call Almighty Allah. No. Allah said it emphatically, Quran 40:60. He said, Adihuni astajibu lakum. Call on me anytime. I'm going to answer you. In Quran 2 again, verse 187. Iza salaka ibadi anni. Fa inni qaribu jibu dawata da'i iza da'ani falyastajibu li wal yu'minu bi. You see, Islam will simple you, very, very simplified. He said, if my servant ask me concerning where I am, say I'm more closer to them than their geography. Olúwa nígbà tí wọ́n bá béèrè pé ibo lèmi Ọlọ́run bá wà sọ pé mo súnmọ́ wọn ju kaṣọ ọrùn wọn lọ, mo súnmọ́ wọn ju kaṣọ ọrùn wọn lọ. I'm closer to them than their geography. So Allah is with us anywhere we may find ourselves. But oníbi tí a ti máa ń pọ̀ lọ ẹ̀rọ ló bá wà pẹ̀lú ọkà máa wà pẹ̀lú toilet rárá o à ń pè níbi tó bá dọ̀tí. You do not call Almighty Allah at a filthy places. So àkọ́kọ́ ni pé ìpè Ọlọ́run bẹ̀rẹ̀ lórí tá a bá kọ́kọ́ jí láti ẹnu Ànábì wa Muhammad ànábì tá a bá kọ́kọ́ jí sọ pé alhamdulilayi alladhi ahyana ba'dama mutana wa ilayhi nushur. Olúwa mo jípẹ́ fún ẹ o tó jí mi láàárọ̀ yìí o ọ̀dọ̀ náà ni máa padà sí o. That's the first pronouncement. That Allah, I give thanks unto you for restoring back my soul unto me. Either I like it or not, I'm coming back unto you. That's the first statement. Alhamdulillah, alladhi ahyana ba'dama amutana wa ilayhi nushur. I was saying, la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Subhanallah walhamdulillah wa la ilaha illallah Allahu akbar. Allahumma ighfirli sallallahu alayhi wa sallam. Àdúà la máa kọ́ fi ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa wọ́n pé àwọn kìrì náà máa ń fi ọ̀fọ̀ kọ́ bẹ̀rẹ̀ pé tó àwọn jílé ni o wọn kì í bá kíní kan lórí ìtẹ́ o kíní kan àdánwò tiwọn nìyẹn. You are less concerned about them. You first of all praise Almighty Allah before asking for forgiveness. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Àwọn fọlọ́ba mọ́ subhanallah walhamdulillah wa la ilaha illallah Allahu akbar Allahumma igfirli. Olúwa foríjì mi. Àdúà àkọ́kọ́ nìyẹn. Àdúà àkọ́kọ́ nìyẹn. So Islam ti kọ́ wa ní gbogbo nǹkan. We don't need to go and look into any other quarters again. Tó bá ṣàlùwàlá ó tó pé ó da ká ṣàlùwàlá ká tó kó o lè yẹn ló dáa jù torí pé tá a bá ti ṣàlùwàlá gbogbo ẹsẹ̀ kọ̀ọ̀kan tá a bá ń gbé a máa gba reward èyí tó bá jẹ́ pé èso sí ni wọ́n máa fi pa mistake wa a máa fi parẹ́. When we perform ablution before going to the mosque, all our right leg they are going to write down on for us. I mean they are going to write it down for us. Good deed. Our left legs they are going to erase, cancel our misdeed. Àdúrà tó bẹ̀rẹ̀ ó dábàá fẹ́ wọ́n mọ́ aláṣẹ ká gbẹ́sẹ̀ ọ̀tún wọlé ká ní bisimilahi salatu wa salam allahumma iftahali abuwaba rahmatika sallallahu alayhi wa sallam. Bisimilahi salatu wa salam allahumma iftahali abuwaba rahmatika. Tuntun ni ìgbésí ayé wa ìgbésí ayé àdúrà ni but at any time ni kò ń ṣẹlẹ̀ atukirun tán afẹ́jáde bisimilahi salatu wa salam allahumma iftahali abuwaba fadlika tibi yẹra rahmatika tó bá fẹ́ jáde fadlika that's the only difference tó wà mẹ́. Ànábì sọ pé àdúrà tàbá kọ́ gbà láàárọ̀ yẹn Ọlọ́run máa gbà. Ọmọ ìyá mi lọ́kùnrin àti obìnrin tó ń gbọ́ mi
anabi wa Muhammad sallallahu alayhi wa sallam anabi tó bá gbọ́ tí adìẹ bá kọ tádìẹ bá kọ anabi ní béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run nítorí pé adìẹ yẹn ti rí màláíkà ló dẹ̀ máa ń gbádùn àlọ́sọ́dọ̀ Ọlọ́run sallallahu ta'ala alayhi wa sallam. Whenever that you heard the crow of the cock, he said, quickly ask every good thing from Almighty Allah. Supplicate unto Almighty Allah, because that cock has had opportunity of seeing the angel, and the angel are the one responsible in carrying prayer unto Almighty Allah. Sallallahu ta'ala alayhi wa sallam. Sallallahu ta'ala alayhi wa sallam. Sallallahu ta'ala alayhi wa sallam. Ẹlòmíì mọ̀ adìẹ kọ ó tún sí adìẹ jẹ ni kúkúrúǹkù ó yẹ kó ṣàdúrà kúkúrúǹkù ló ń ṣe adúpẹ́ fọlọ́run tó gbé àníbi wa Muhammad dìde wàhálà làásì ewu bó ṣe mọ́ ní tó wá pé ajá ló wá gbó arábìnrin ẹ tọrọ ìṣọlọ́dọ̀ Ọlọ́run torí pé ajá náà ti ránjọ nù ni kò jẹ́ ajá dúdú gbogbo ajá, but it is dog that is barking. Said seek for mental protection against the accursed shaitan. Kò sí tó dàbí Islam, but fortunately àwọn afá ń gbá àwọn èèyàn ni bàtà wọn náà lẹ́kọ̀ọ́ wọ́n dẹ̀ fàtú ṣe láyé tí gèrè wọn ní tó fẹ́ kọ́yàn àbí gbéraga àbí pomposity, arrogance, ujubu, kibriyao, hasada. Tá a bá ti pé adìẹ kọ ká tètè tọrọ tá a fẹ́ pé Rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Sallallahu ta'ala alayhi wa sallam. Sallallahu ta'ala alayhi wa sallam. Ó di méjì jàmáà láwọn àsìkò tí Ànábì júwe fún wa pé àdúrà máa ń gbà ní yárayára. When there is raining, tó gbà àwọn olóyìnbó Nàìjíríà ni when the rain is falling. Ṣé ó fẹ́ ascend tẹ́lẹ̀ ni? Rainy is raining. There is raining tójò bá ń rọ̀. So when there is raining, he said we should supplicate unto Almighty Allah. Wọ́n ní ká ṣàdúrà nígbà tójò bá ń rọ̀. Ṣe pé ó ti kọ́kọ́ aládùúà kan pé Allahumma sahiba nafi'a, Allahumma sahiba nafi'a. Olúwa o ṣe òjò yìí ní òjò àlàáfíà, òjò àǹfààní. Oh Allah, make this rain a beneficial one. Make this rain a beneficial rain. Àwa bẹ̀ Ọlọ́run ṣàánú mi, mo ń wọ́ ọmọ alálùbáríkà, Ọlọ́run ṣàánú mi, bòmí láṣìírí, má tó náà àṣírí mi, jẹ́ rí gbogbo ìṣẹ̀ mi sàn, Ọlọ́run ṣàánú mi, má fọmọ bú mi, má fọkọ bú mi, má fàyà bú mi, Ọlọ́run iṣẹ́ mi, má jẹ́ kó ríṣẹ́ mọ́ mi lọ́wọ́. Ìyẹn máa ń tọrọ àdúrà nígbà tójò bá ń rọ̀ ni. Àmọ́ gbà kí ni wọ́n gbé dání? Bá jiná tù, gbẹnu sí i. Mi ò láti ẹ̀fẹ́ kánú àwọn ìmúkúmu tẹ́ mu. Ọmọ àfẹ́ kára mi kò jí pépé. Ìgbà tó ní kó máa ṣàdúrà ọtí ló mu. So that's another thing. That's 4 points. The number 1, when you wake up in the morning. Number 2, when the cock crows. Number 3, when there's raining. Ẹlẹ́kẹ̀rin, Ànábì ní àdúrà tẹ́ bá gbà láàrin pípe ìrun àti gbígbé ìkọ́mọ̀ Ọlọ́run máa gbà. Any prayer that you offer between calling of adhan and the calling of starting of the prayer, nígbà tó bá pè ìrun kan tó ṣe ìkọ́mọ̀, Ànábì ní ẹ ṣàdúrà láàrin yẹn, ẹ ṣe àdúrà láàrin yẹn, ẹ ṣàdúrà láàrin yẹn. Gbogbo ilé rẹ̀ káwọn fàájúwe fún wa, àmọ́ fẹ́ di consultant. So once you know the time that is special for prayer, you target that time. Tó bá fẹ́ wọ́lọ́wọ́ lọ́lé, wàá gbà tó bá wà ń lé ní náà, tó fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀. So do the right thing at the right time, at the right place. Tá bá ti pèrún, ṣe pé wà nú ẹ̀kọ́, tá bá pèrún kó fẹ́ Allahumma rọ́bà áàsì ìdáwà ti tàmà, wà sọ̀lá tẹ̀lẹ̀kọ́ yìí mà, àti Muhammadu wasilata wal fadila, wà bá sọ̀mọ̀ kọ́mọ̀ Mahmuda, wà láti wà rìtáwù, wà sùkúnà ṣàfàtàwù, yawmal qiyamah, innaka la tukhliful mi'ada. Ànábì ní tó bá ṣe àdúrà yẹn, tó bá jọ gbèdà kíámọ̀, ó ti lẹ́tọ̀ọ́ kí n ṣìpẹ̀ fúnjọ́ gbèǹde. Yà á lọ mọ̀ ọ́, ṣé bó mọ ṣe ń karò, ṣé bó mọ fọ́ pa, ṣé bó ṣe máa pọ̀ fọ́ mọ́ ni. Gbogbo ní rápìn yẹn ló mọ̀. Try to know how to call on your creator. Allah wants you to call him. Kódò ó lẹ́yìn tí kì í bá ṣàdúrà olórí ibú ni. Àbọ̀ tún bọ̀. Allahumma rabba hazihi da'wati tamma wa salatil qayyima ati Muhammada wasilata wal fadila. Abasu maqama Mahmuda walati waritahu warzuqna shafata yawmal qiyamah innaka la tulunada.
wàdàràdàrà rọ̀fíà controversy one mo fi yókù ń bẹ̀ wàdàràdàrà rọ̀fíà yẹn àwọn afáàládìsì àárín yẹn kò lálàáfíà. So anytime they call prayer and you are able to offer that supplication, Sasalam said he promised you that he's going to intercede on your behalf on the day of resurrection. So ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn nígbà tá a máa ń bẹ Ọlọ́run tí a níbi ṣe kíni tí a níbi wa Muhammad ṣe kíni tó kọ́ wa wọ́n tún wá sọ fún wa àwọn tá a máa ń ìrìn àjò dáadáa ẹlòmíì rìnrìn àjò láti gbé kokéènì ẹlòmíì rìnrìn àjò láti lọ bá yàwó ẹ̀ láti lọ bá lè ẹlòmíì rìnrìn àjò láti lọ jalè. Ànábì ní when any prayer that you offer when you are travelling, any prayer you offer when you are travelling, Allah is going to accept that prayer. Àdúà arìnrìn àjò torí pé difficulty ni kò sí travelling tó rọrùn wọ́n pe nu plane ni first class business class Ọlọ́run ti ẹ̀ ṣàánú àwọ̀ méjì ń bẹ̀ àti wọ business class rí àti wọ normal tẹ̀ nìyẹn economy kò sí ètò rọrùn ń bẹ̀ bó ṣe pé business class oní tọ́ílẹ̀tì tiẹ̀ oní bẹ́ẹ̀dì o lè tó tẹ bẹ́ẹ̀dì sẹ́yìn báyìí kò tó sùn o lè nọ́ọ̀sẹ̀ dáadáa pẹ̀lú ẹ̀ náà there's nothing like being at your home. So Ànábì ní àdúrà tá a bá gbà nígbà tá a bá wà lórí ìrìn àjò kọ́lọ́ máa fàṣẹ sí àwọn kíní wọ̀nyí ni ẹ máa bá mi note àwọn ìgbà tó yẹ ká máa ṣàdúrà ní kì í ṣe December 31st báyìí ká fa àkànfowó ẹ tiẹ̀ gbọ́ bùkátà tiẹ̀ tó lẹ pósítà káàkiri ẹ má lọ sẹ́niwíà December 31st is not among the day the date the venue mentioned pẹ̀lú mẹ́tì Allah and his apostle. Àwọn àsìkò tó lè ṣàdúrà là ń kàkàlẹ̀ fún ẹ o tẹ̀ tún wá gbọ́ tó bá ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́ o tún láǹfààní lẹ́ẹ̀márùn lójúmọ́ o ní bismillahir rahmanir rahim faiza farakita fansop wa ila rabbika farigab faiza farakita fansop wa ila rabbika farigab kí ló ń bá sọ bẹ́ẹ̀ o ní tó bá kírun tán béèrè tó ń fẹ́ wa ila rabbika farigab. So Allah has given you all opportunity. He has given you many opportunity. That is, when you finish your prayer, supplicate unto Almighty Allah. N tó ń pè ládùúgbò àdàrẹ méjì ní kíni kan náà, n tá a fẹ́ àti tẹ́ kíni o, àti n tá a fẹ́. Olúwa, fún mi lọ́mọ lálùbáríkà tí ò ní dàmí láàmú. Kí làwọn afẹ́ ń bẹ̀? Olúwa, má pọ̀ mọ́ mi lọ́wọ́, má jẹ́ kí n látẹ̀yìn kú, ó tán. Olúwa, ṣe mi lówó kí n máa fún yàn. Olúwa, má jẹ́ kí n tọrọ jẹ. So, what are the opposite ládùúgbà? Whenever that you finish your prayer, astaghfirullah, recite ayatul kursi. Allahumma la mani liman atoita. Wàá bẹ Ọlọ́run. Èèyàn máa ń bẹ Ọlọ́run ni. Kò dìgbà tá a fa bá jẹ́ gbé microphone pé ya Kàmọ́rù Àjàlá ó 15 naira wá, Abúlágbájá ó 20 naira wá. No! You yourself, you have the right to call Allah by yourself. Ìwọ gbọ́dọ̀ gbọ́dọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀. Gbogbo ìgbà tó bá ti kírun tán là máa ń bi Ọlọ́run torí pé ọba tá a máa ń bẹ̀ ni biyadikal khairu innaka ala kulli shay'in qadir qadirun ala kulli shay'in qadir. Ọlọ́run tí wọ́n ti wá lówó dáadáa báyìí ẹni tó lówó náà ní bùkátà sọ pé the rich are also cry and majority àwọn èèyàn wọ́n wà fortunate ni wọ́n dẹ̀ wà connected. Ẹlòmíràn kọ́ sọ́dọ̀ ni pé wọ́n ń gbé ọjà 10 million fún 50 million fún 100 million fún pé tó bá tà tán kó yọ commission ṣé kò wà fortunate. Ẹlòmíràn máa gba ṣọ́ọ̀bù wọn tó máa kọjá síbẹ̀ fún kó máa kó wá díẹ̀díẹ̀. Ẹlòmíràn ó ní bank manager tó ń ya lówó kò sẹ́ni tó kọ́ kan sí ẹnì kankan tẹ́wó dẹ́yìn wọ́n tó bá lọ ṣògùn owó ó yẹ káfíríkà ló yẹ kó lówó jù tẹ́ ń lọ pa àwọn ẹni lẹ́ni tẹ́ ń gé wọn lórí tẹ́ ń gé wọn nígbàyà. So àdúrà là máa fi ń bẹ Ọlọ́run and the greatest prayer is Rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Àtúndì àwọn short prayer táwọn pé this is one of the greatest prayer ìkànnì yẹn o Allahumma inni as'aluka al-afiya Allahumma inni as'aluka al-afiya Olúwa jọ̀wọ́ fún mi ní àlàáfíà. Ṣé o mọ̀ pé ẹni tó mọ ọ̀dà láàmú ó lálàáfíà ni pé ó tó ti jà ó ọlọ́pàá ti mú o ó mọ̀ pé tí ó ń débi tó ti ń tajà wọn kó ọjẹ
ọjà olùkúdéètì ọjà òtẹ̀rìsómi ó lálàáfíà ni ẹni tó lọ síbi iṣẹ́ tó dé sọ pé ẹ wo ìyá alágbájá ti jà lẹ́dẹ̀ yín o ó lálàáfíà ni torí ẹ̀ máa ṣàdúrà yẹn Allahumma inni as'aluka al-afiya just 4 words Allahumma inni as'aluka al-afiya ọ̀rọ̀ mẹ́rin péré ni ọ̀rọ̀ àdúrà náà látún sọ lọ́sẹ̀ tó ń bọ̀ December 31st ò sínú ọjọ́ special ọjọ́ special àkà lọ́sẹ̀ tó ń bọ̀ ọjọ́ special so ó ń ṣe ọlọ́run bá ní tí nǹkan bá le ànábì ọlọ́run yẹn o tó mọ̀ pé ya hayu ya koyum biramatika astagisu ọlọ́run sọ́dẹ̀rọ̀ wọn náà lọ kọ́ ẹ̀yìn alábá àfàlágbájá ẹ̀yìn agbáwẹ̀ fún mi àfàlágbájá àṣẹ ìsìkára fún mi àfàlágbájá ìwọ gangan ya hayu ya koyum biramatika astagisu olúwa láàánú ọba hayu ọba àlàyé koyum ọba láéláé pẹ̀lú rẹ̀ra rẹ̀ sọ̀rọ̀ mi nírọ̀rùn lábẹ́ nítorí ẹ lọ ra tíra tó ń pè ní isnu muslim tíra ẹ ti ṣàlàyé gbogbo nǹkan à ń pàtàkì tàbí gbọ́dọ̀ mọ́ṣù tiwa náà máa padà sọ bóyá lọ́pàá wíìkì lọ́hùn-ún àwọn oṣù kọ̀ọ̀kan ló ní fáídà rẹ̀ muharamu ní sọfàrù ní rọ̀bìláwà ní rọ̀bìthani ní jùmọ̀dàlẹ̀ ọ̀húnlá jùmọ̀dàthani rajab shaban ramadan shawwal zulqada wa zulhijja oṣù tọ́lọ́run bá lélẹ̀ tó wà nínú Quran kúlù àfàkànjì máa wá dẹ̀ láàmú pé kẹ́ wọṣọ funfun wá kẹ́ mú àgbọn wá kẹ́ mú gẹ̀dẹ̀ wá kẹ́ mú kinní kan wá kẹ́ gbẹ́ni yín wá kẹ́ wá ṣe tàjúdù òsì kankan. There is no special congregational prayer on the December 31st to January 1. This is an Islamic program. We are not trying to criticize or antagonize anything because both January to December was not written in the Bible nor in the Quran. It was a month originated by the pagans, officialized by Pope Gregory. Bí Yorùbá sẹ́ tó ọmọ Yorùbá gidi nípa àti bàbá mi àti ìyá mi ọmọ Oòduà ni wá. Yorùbá bá ṣe lóṣù tiwa Ṣẹrẹ, Èrèlé, Èrènà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀rẹ̀, Ọ̀wàrà, Ọ̀wàwà, Bélú, Ọ̀pẹ. Àwa pa òòṣà Yorùbá tì ẹ wá lórí kápásọ̀ lé Róòmù kan ọmọ jẹ bí mi ni èmi ọmọ Balógun dòdó ń dá wà Yorùbá lórí kì í gan fa so jọjọ má bínú má kàn waste as square ojoojúmọ́ ló lè máa bẹ lọ́hùn ojoojúmọ́ tó bá kírun tán lẹ́ẹ̀márùn wàá tún pe Ọlọ́run àá tún sọ lọ́sẹ̀ tó ń bọ̀ àfẹ́ kan tó ń fowó tiẹ̀ gbọ́ bùkátà àti wọn ọdún ò lọ sópin o a wà ní Jùmọ́dà ó lábáyé o oṣù karùn-ún làwa wà o inú nǹkan tọ́lọ́run Quran 9:36 Quran 9 wọ́n pè mí sọ̀rọ̀ Àjàlá o mi sọ̀rọ̀ bàbá mi ọ̀rọ̀ ìyá mi Bíntu Fatima o ọ̀rọ̀ Ọlọ́run bá ló sọ pé àwọn lóṣù tiwa o Quran 9:36 àbí Ọlọ́run alájà wa ọmọ wọn ló ṣe programu ìní Haji Aliu Adéwọlé ọ̀sẹ̀ yìí náà ni ó tún dúpẹ́ fọlọ́mà pé ó tún lékún nínú ọdún ó wá ń ṣe program ní ìrántí màmá rẹ̀ Mariam Olúfúnkẹ́ Adéwọlé Ọlọ́run kó foríjì wọn Ọlọ́run kó kẹ́ wọn àti wọ́ àtàwọn àbúrò rẹ̀ náà àti ìyàwó rẹ̀ náà Ọlọ́run kó má ṣe àgbà Haji Aliu Adéwọlé wàlàfáànà makana àlíyá ilẹ̀ àmọ́ mi inshallah. Níta sọ náà ni pé ẹ má fọkàn sí pé ọdún lọ sópin o nínú nǹka ti Islam nínú nǹka tọlọ́run nínú Al-Qur'an orí 9 ẹsẹ̀ 49 ọdún ò tí ì lọ sí òpin o àmọ́ òǹkà tàwọn Pope Gregory tí wọ́n gbé fún ìjọba Nàìjíríà òun ló lọ sí òpin kódà òǹkà ti Yorùbá gan kò tí ì lọ sí òpin o bá a ṣe lóṣù òun náà ní a ní ọjọ́ àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta subhanakallahumma wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wastaghfiruka wa atubu ilayk. Sàlámù àlékún Abu Jiman. Wa alaikum salam. Ó wù mí náà láti lọ sílé Olúwa lọ́jọ́ sìn, ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ pé wàhálà umura àti hajj pọ̀. Bó o bá tẹ̀lé akọ́ṣẹ́mọṣẹ́ bíi ti Haji Masuru, ó rọrùn bí ẹ ń fèrè jẹ̀kọ̀. Ó máa wù mí láti ṣe àṣepé iṣẹ́. Haji Masuru náà ni. Mi ò fẹ́ tìràkà ní airport lórílẹ̀‐èdè Nàìjíríà tilẹ̀ Saudi. Haji Masuru fini lọ́kàn balẹ̀ dọ́ba. Ṣé bí ẹ mọ̀ pé nǹkan kò ń tẹ́ mi lọ́rùn bọ̀rọ̀? Mo fẹ́ ibùgbé tó dára nílùú Mẹ́kà àti Mẹ̀dínà, sáìtì tó gbọ́rùn gbòjò ní Mùnà àti Àràfá. Haji
Mọ̀sùrù Consolidated Travels Limited ní kó o máa bọ̀. Báwo wá ni ètò ìlera tó péye àti oúnjẹ àsìkò? Ìrọ̀rùn ló bá dé ní Ájì Mọ̀sùrù. Iléeṣẹ́ eléyìí má tún yà láàárọ̀ sọ. Bẹ́ẹ̀ni, torí pé ìbẹ̀rù Ọlọ́run ọba Allah la fi ṣe àgbékalẹ̀ Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited látọwọ́ àfáà tó gbọ́ súnà yìí. Mọ́tò ọlọ́yẹ la fi ń kó àwọn alálàájì àti alálàájì àlọ́bọ̀ lákòókò Hajj àti Umura. Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited kalẹ̀ sí 24 Tòkunbọ̀ Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó, tàbí kẹ́ ẹ pè 08023364653 Ájì Mọ̀sùrù Consolidated Travels Limited. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la.